ọdún tí mo ti bá bọ̀. Àdúgbò Olúwa o. Oluwabusayomi Victoria tó ń ṣọjọ́ ìbí lónìí ló ní mo dé aṣọpẹ́. Ó ní mo dé aṣọpẹ́. Ọ̀ní kan ṣe lóore kí ó mọ olúbi ẹni. Èmi kò ṣe lóore kí mo mọ̀, mo dé aṣọpẹ́ òye. Tótó arére o. Ọ̀rẹ́ rẹ Ìdòwú Ògo ló ní òní lọ́jọ́ ìbí ọ̀rẹ́ mi pàtàkì. Ó lóní lọ́jọ́ ìbí ọ̀rẹ́ mi onínúure, ọlọ́kàn ire, èyí fúnjowó, èyí mẹ́nugún, obìnrin rọ̀gbọ̀dọ̀ tí gbogbo ọkùnrin kò lodò tí wọ́n yọwọ́ ọ̀ṣẹ́. Wọ́n pé tèmi ni ó gbà, tèmi ni ó mú o. Òwe mọ́ kó jí ire lòpó ilé o. Bó bá fèrè màjò kó jí ire ní sàárẹ̀. Bọ́lọ́jọ́ ìbí òní tí í ṣe Oluwabusayomi Victoria bá ti jí ire àbùṣebùṣe. Afẹ́lẹ́lẹ́ máa gbóhùn mi ròkun o. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ máa gbóhùn mi rọ̀ṣà. Mo ní mo lóhun tí mo fẹ́ fóhun náà ṣe. Mrs Mojisola Idowu ló rán mi níṣẹ́. Ó rán mi níṣẹ́ òní wọ́n sì jẹ́. Wọ́n ní béèyàn ẹni bá dára ó yẹ ká wí o. Béèyàn ẹni bá sunwọ̀n, wọ́n ní béèyàn ẹni bá sunwọ̀n ó yẹ ká rò ó fún. Oluwabusayomi Victoria aya Bọ́lájí Bello wọ́n ló dára lọ́pọ̀lọpọ̀. Wọ́n lọ́rẹ́ ire ni ọ́, àdúró ti ní lọ́jọ́ ogún le. Wọ́n ní bó ṣe ń ṣe ni kó máa ṣe lọ. Mrs Idowu ní bóun ló wà ra sányán fún ọ. Ó ní bóun ló wà ra láàrí tí ṣe bàbá aṣọ. Ó ní bóun ló wà ra ní tí ṣe bàbá lẹ̀kẹ̀. Ó lóní lọ́jọ́ ìbí rẹ kò ní dọjọ́ ẹkún mọ́ ọ lọ́wọ́ láṣẹ Elédùmarè ọba. Àlékún owó, àlékún ọrọ̀, àlékún ìbàlẹ̀ ọkàn. Ọ̀rọ̀ gbogbo tí wọ́n pa ọ́ lẹ́rù ní pa ọ́ lẹ́kún nínú ọdún tuntun. Ò ní sọmọnù, ò ní sọkọnù. Ìwọ náà ò ní parẹ́ mẹ́bí lójú nínú ọdún tuntun. Ọlọ́jọ́ ìbí òní o. Ọ̀rẹ́ rẹ ní kí n wí fún ọ pé gẹ́gẹ́ bí orúkọ rẹ Oluwabusayo rẹ. Àbùdí ni tolókun, àbùdí ni tọlọ́sà. Ìgbà ilé rẹ ò ní dí, àwọn ilé rẹ ò ní fọ́ pòrogodo. Bó ti wù kó pẹ́ láyé tó, ò wá ní fọwọ́ rẹ gbọ́mọ sí i. Màmá Rọ̀kíbá ẹni ọlá, ìyá Abdulrahman Ọlámídé. Àwọn ọmọ rẹ àdìrú dìgbà fún ọ láṣẹ Elédùmarè ọba. Wàá gbó, wàá tọ́, wàá fọwọ́ pa, wàá sì tún fèrègì jóbi. Ire níwá, ire lẹ́yìn, a máa wọlé tọ̀ ẹ wá nínú ọdún tuntun ni. Ọ̀rẹ́ rẹ Mrs Idowu tún wá ní kí n máa kọrin fún ọ wípé ọ̀rẹ́ ire dùn ni. Ọ̀rẹ́ ire dùn ni o. Ó ní kíkú má pa, kíkú má pọ̀ rẹ̀ tèmi, ọ̀rẹ́ ire dùn ni. Oluwabusayomi dákun gbéra ńlẹ̀ kó dìde. Torí mo fẹ́ bá ọ dénú yẹ̀wò àwọn bàbá tó bí ọlọ́mọ gẹ́gẹ́ bí a ti fi rán mi. Mrs Idowu ní kí n bá òun kí ọ́ bí ológun ẹrù o. Ó ní kí n bá òun kí ọ́ bí oníwọ̀fà ọgbọ̀n. Ó ní kí n bá òun kí ọ́ bí ọlọ́kẹ̀ ẹgbẹ̀rún, ìyẹn bí wọ́n ti ń foríkì wọn l'Ayetoro Ekiti nínú ilé bàbá tó gbé bí ọlọ́mọ gangan. Oluwabusayomi betí rẹ̀ bá ń jẹ́ adákun má ṣe mi kan rárá. Òní tí ń ṣọjọ́ ìbí rẹ̀ ló fẹ́ kí n bá ọ ṣeré dénú ilé bàbá rẹ̀. Ilé ọmọ wọn l'Ayetoro Ekiti. Ìwọ lọmọ wá, ọmọ ẹkùn, ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. Ìwọ lọmọ Ayetoro Ekiti bẹ́ẹ̀ wọ́n máa kí ọ lónígbèjègbèjọ. Ìwọ lọmọ ìlú Ìjànà àárín jẹun sùn. Ọmọ ìlú Ìjànà kì í retí ohun ẹ̀ máa jẹ. Ilé ọmọ olóde àjíkí o. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká. Ìwọ lọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Ọmọ òfò abẹ́rẹ́ gúnyán kídi gbẹ̀rígbẹ̀ ọ̀nà ó má mọ̀. Oluwabusayomi ìwọ lọmọ olùkú káṣọ ìbò. Ọmọ àbàdí ọ̀rọ̀ ló ń foríkì wọn nínú ilé bàbá rẹ̀. Mo lóun kú ọdún òní o. Ìwọ tó ṣọdún òní ló tún ṣe mí sí nínú ọlálá àlàáfíà àtàìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ dọ́dọ̀. Ọ̀rẹ́ rẹ Mrs Idowu ní kí n máa kọrin fún ọ wípé happy birthday to you. Wọ́n ní long life and prosperity